sínú ìpéjọpọ̀ City of Light Ministry International. Gẹ́gẹ́ bí ṣe wa, ohun tí a fẹ́ gbéyẹ̀wò ní òní, ó ní wípé the word unity. The word unity tí àwọn Yorùbá mọ̀ sí ìṣọ̀kan. Ṣùgbọ́n nínú ìṣọ̀kan yìí, àwọn ìpele kan wà tí a ní láti yẹ̀wò nínú ẹ̀. Àkọ́kọ́, kí ni ìṣọ̀kan? Ọ̀nà wo lè gbà láti ní ìṣọ̀kan? Àti bẹ́ẹ̀ lọ la máa gbéyẹ̀wò nínú ẹ̀kọ́ tòní. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, mo fẹ́ jẹ́ kí a gbàdúrà. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ìgbà àti àkókò, ògo ni forúkọ rẹ, nítorí pé ó wù ọ́ nínú àánú rẹ, ó dára sí wo ṣe wá láláyé ọkàn. Ó wù ọ́ nínú àánú rẹ, ó pè wá láti tan ìmọ́lẹ̀ sínú òkùnkùn ayé. A fi ògo àtọlá forúkọ rẹ ní àkókò yìí, gba ọpẹ́ wa lórí àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n máa gbọ́ ọ̀rọ̀ náà ní orúkọ Jésù. Agbára àti ẹ̀mí rẹ tó mú ní gbọ́ tó dẹ̀ mú ní ṣe, torí akọ́nà rẹ̀ wípé kò ń ṣe olùgbọ́lá máa dáre bí kò ṣe tó ṣe ọ̀rọ̀ náà. Agbára àti ṣe ọ̀rọ̀ náà láti pa òfin àti ìlànà náà mọ́ ní orúkọ Jésù. Jẹ́ kó wọnú ayé wa, àti èmi tó fẹ́ sọ̀rọ̀ àtàwọn tó fẹ́ gbọ́. Ẹ̀mí ìṣọ̀kan rẹ jẹ́ kó bà lé wa, jẹ́ kó agbára rẹ kó gbé wa ró. Lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ tí òní, jẹ́ kí ẹran ayọ̀ kó gbẹ ẹnu wa. Jésù Olúwa wa, àmín. Hallelujah. Mo ṣe fẹ́ máa tẹ̀síwájú. Ohun àkọ́kọ́ tí a máa ní láti kọ́ gbé yẹ̀wò ó ní wípé what is unity? The word unity, ìṣọ̀kan. Ìyẹn ni pé unity is being harmony or in one spirit, in one mind, in one soul. Hallelujah. Torí pé ìṣọ̀kan jẹ́ kí èèyàn kó wà nínú ẹ̀mí kan, ara kan, ẹ̀mí kan, ògo kan, ọ̀rọ̀ kan. Ohun gbogbo tí ẹ bá ń ṣe, ó gbọ́dọ̀ jẹ́ ẹyọ kan. Ìkan tí wọ́n pè ní ìṣọ̀kan nìyẹn. Ìyẹn la máa ṣe fún mi lọ sínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ àkọ́kọ́. Lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle. Ìró ti ọ̀run wá gẹ́gẹ́ bí ẹ̀fúùfù líle. Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó. Yes. Ẹ̀là hàn bíi ti iná sì yọ sí wọn, ó pín ara rẹ̀. Ẹ padà sí ẹsẹ̀ àkọ́kọ́. Nígbà tí ọjọ́ Pentecost sì dé. Yes. Gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Ohun tí mo fẹ́ lò nìyẹn, Acts 2:1. Nígbà tí ọjọ́ Pentecost sì dé, hallelujah, before the time of Pentecost, ó ní ìpéjọpọ̀ kan tí àwọn Israẹli máa ń ṣe tí a mọ̀ sí Shavuot. Ìpéjọpọ̀ ọdún yìí làwọn apọ́sítélì múra lẹ́dẹ̀ kí wọ́n tó gba ẹ̀mí mọ́. Ọjọ́ àkọ́só ìkórè wọn ló máa ń mú wá ní àkókò yẹn, ṣùgbọ́n wá di ọjọ́ ọ̀jọ̀dún àkọ́só tí ẹ̀mí ló fi wá di ọjọ́ Pentecost. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká lò bẹ́ẹ̀ ni pé wọ́n ní wọ́n ṣe kí ni o, wọ́n wà ní ìṣọ̀kan. Ẹtùkà. Nígbà tí ọjọ́ Pentecost sì dé. Nígbà tí ọjọ́ Pentecost dé. Gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Wọ́n fi ọkàn ẹyọ kan wà níbì kan. Hallelujah. Ọkàn kan ni wọ́n fi wà níbì kan. Ìkan tí a ń pè ní ìṣọ̀kan nìyẹn. Unity starts from the heart. Tí ọkàn yóò bá ti jẹ́ ẹyọ kan, kò ṣeé ṣe kí ara pẹ̀lú kó di ara kan. Àbájọ tí Ọlọ́run fẹ́ràn ṣe sọ nígbà tí ó dá Ádámù tán, tó fún eré òjò kákùn, tó wá mú Éfà jáde láti ara ẹ̀, kí wọ́n bá lè padà di ẹyọ kan nínú ẹ̀mí. Ó sọ nínú ọ̀run ìwé Genesis yẹn orí 2 ẹsẹ̀ 22 wípé Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin. Ó fi mọ́ obìnrin, Ó sì mú tọ ọkùnrin náà wá. Ó mú tọkùnrin náà wá. Ádámù sì wí pé. Ádámù wá sọ wípé. Èyí ni egungun nínú egungun mi. Yes. Àti ẹran ara nínú ẹran ara mi. Yes. Obìnrin ni a ó máa pè é. Nítorí a ti mú jáde láti ara ọkùnrin wá. Yes. Nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá ibi rẹ̀ dáàbò sílẹ̀. ni verse 24 àbí
Yes, sir. ó ní nítorí náà ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ Yóò sì fi ara mú aya rẹ̀. yóò fi ara mú aya rẹ̀ Wọ́n sì di ara kan. wọ́n á di ara kan. Hallelujah. Àwọn tí àpọ́sítélì wọ́n wà nínú ọkọ̀ kan, ìyẹn ni pé tí ọkàn bá ṣe ọkàn ara ò lè di ẹyọ kan, tí ọkàn bá ti jẹ́ ẹyọ kan ara ò lè di ẹyọ kan. Culture Ọlọ́run ó yàtọ̀ sí every other culture. Ilẹ̀ Yorùbá tá a wà yìí la máa sọ pé ìyàwó ló ní láti kó lọ bá ọkọ nílé, débi pé wọ́n máa sọ pé ọkùnrin ò lè sùn ilé àna rẹ̀. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ Ọlọ́run nínú àṣà àti Ọlọ́run, ọkùnrin ló máa fi lé bàbá àti ìyá rẹ̀ sílẹ̀ tó máa kó lọ bá ìyàwó ẹ̀ nílé. Ọjọ́ mìíràn fún ẹ̀kọ́ mìíràn lórí culture ó sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Hallelujah. Ohun kejì tá a fẹ́ gbéyàwó nínú ìṣọ̀kan, that is unity. The symptoms of unity. Àwọn nǹkan máa ń jẹyọ nínú ìṣọ̀kan tá a ní láti dìmú. Ohun àkọ́kọ́ níbẹ̀ ni agreement. Before unity can come, there must be an agreement between two persons or three or four. Tí ò bá ti sí àjọsọyépọ̀ kò lè ṣeé ṣe kí ìṣọ̀kan kó wà. Ìwé Amos orí 3 ẹsẹ̀ 3. Ẹni méjì lè rìn pọ̀. Ǹjẹ́ ẹni méjì á lè rìn pọ̀ Bí kò ṣe pé wọ́n rẹ́. bí kò ṣe kú wọn rẹ́? Ǹjẹ́ ló wà bẹ́ẹ̀? Ẹni méjì á lè rìn pọ̀ bí kò ṣe pé ẹ̀mí wọn, ara wọn, ọkàn wọn jẹ́ ẹyọ kan. Kò ṣeé ṣe. Àwọn àpẹẹrẹ tá a máa ń láti ọkọ̀ mójútó nínú ìṣọ̀kan nìyẹn. Must be an agreement between 2, 3, 4 people. The second thing is consensus. This is the word of heart. Èrò yín, èrò wa, ẹni tẹ́jọ wà ní ìṣọ̀kan gbọ́dọ̀ jẹ́ nǹkan náà. Your thinking, bí wọ́n ṣe rò pé báwo la fẹ́ tẹ̀síwájú, bẹ́ẹ̀ ni ẹni tẹ́jọ wà ní ìṣọ̀kan náà gbọ́dọ̀ jẹ́ wà kán gbó bá ti fẹ́ wà ní ìṣọ̀kan bá ti láti lè tẹ̀síwájú. Tí àwọn àpọ́sítélì tó wà nínú yàrá òkè, tí èrò wọn ò bá jẹ́ bákan náà pé Jésù sọ pé ẹ dúró ní yàrá yìí títí ilé bàbá máa fi ṣẹ. Ìyẹn ni pé èrò kan náà ni wọ́n ní pé wọ́n retí ìlérí bàbá. Tẹ́lẹ̀ ìbá ti ní èrò ní ìlọ́kàn, ó ṣeé ṣe, mo tún tún ọ̀rọ̀ sọ, ó ṣeé ṣe kí wọ́n má gba ẹ̀mí mọ́ ní ọjọ́ yẹn. Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run kì í gbé rúdurùdu. Ìyẹn ni pé wọ́n jọ ní èrò kan náà pé a retí ìlérí bàbá. Ohun kẹta ni harmony. Harmony means to love each other. Wọ́n ìfẹ́ wọn ó rí bákan náà. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Kí ìṣọ̀kan tó lè dúró, ẹ máa nífẹ̀ẹ́ ara yín. Kí ìṣọ̀kan tó lè dúró, ẹ máa ní èrò kan náà. Kí ìṣọ̀kan tó lè dúró, ẹ máa jọ ní àjọsọyépọ̀. All thing is identity, as I'm saying. Ẹ ní láti dára yín mọ̀ dáadáa. Kí ìṣọ̀kan tó lè wà á ti mú ẹni tó fẹ́ bá nìyẹn dáadáa, both in and out. Tí ò bá mọ̀ dáadáa pé lágbádá nǹkan tó lè ṣeré, nǹkan tí ò lè ṣeré, ó máa ṣòro ká tó lè wà nínú ìṣọ̀kan. Ohun tó jẹ́ ẹlẹ́ẹ̀kan fún àmì ni pé integrity. Ẹni tó fẹ́ wà ní ìṣọ̀kan, ṣé ẹni yìí tó lè pa orúkọ ẹ̀ mọ́, ṣé ẹni tó ń bọ̀wọ̀ fún orúkọ ẹ̀, tó lè kíìpù orúkọ ẹ̀, tó lè má jẹ́ kí àbàwọ́n kó dé bá. Tí ò bá ṣẹ́ pé ẹni tó lè pa orúkọ ẹ̀ mọ́ kó má bàa ní stain, definitely unity cannot stand. Ìkẹfà, peace. Hebrew 12:14. Ó ti jẹ́ kẹ́mọ̀ pé àlàáfíà ó ṣe kókó. Ṣé ẹni fẹ́ bá rìn àjò yìí ṣó ní àlàáfíà? Ẹ máa nípa àlàáfíà. Follow peace with all men. Pẹ̀lú ènìyàn gbogbo. With all men. Àti ìwà mímọ́. With holiness. Láìsí èyí ni. Láìsí èyí. Ìsẹni tí yóò rí Olúwa. Kò sẹ́ni tó lè rí Olúwa. Hallelujah. Ìyẹn ni pé kí ìṣọ̀kan tó lè dúró, ẹ̀yin méjèèjì tàbí mẹ́ta ẹ gbọ́dọ̀ máa ní èrò àlàáfíà ní orí yín. Tí ò bá ti sí èrò àlàáfíà, kò lè sí ìṣọ̀kan. Àwọn àpọ́sítélì ní èrò àlàáfíà síra wọn. Wọn ẹ̀rù di ara wọn pé
Pétérù ní Jésù fẹ́ràn, James ní Jésù fẹ́ràn, ẹ̀yẹ́ máa máa wọ́n jẹ́ pé James, Peter and Jacob ló máa mú lọ sórí òkè. Ó ṣe máa jẹ́ Jòhánù, Jacob àti Pétérù ló máa mú lọ sórí òkè ní gbogbo àgbàlagbà tó lọ gbàdúrà. Àwọn Áńdérù òrò yẹn o, àwọn Fílípì òrò yẹn o, wọ́n fi ara sínú àlàáfíà Ọlọ́run. Wọ́n náà ṣe jọ ní èrò kan náà, wọ́n ló lè fà á tí ẹ̀mí wọn fi jẹ́ ẹyọ kan. Ìkéde tó wà bẹ́ẹ̀ ni pé unanimity, ìyẹn jẹ́ ìṣe ènìyàn, ṣé ìṣe tẹ́ni tó bá tẹ̀mí mu. Ọ̀rẹ́ dàbẹ́ tó fẹ́ márì tó jẹ́ Yorùbá tó fẹ́ fẹ́ Ìgbò ni, wàá kọ̀wé pé ṣé ìṣe wọn, ṣé mo lè accept ẹ̀, ṣó jọ tèmi, ṣé kò ní affect mi níbi pé mo máa break home wa tí ò ní fi sí àjọsọ yé pọ̀. Ṣùgbọ́n tí ìṣe yìí bá ti jọra, ó máa easy fún ìṣọ̀kan láti dúró. Ìtọ́gbẹ̀yìn mẹ́rin ni unification. Union, the word union, ó farajọ agreement ni. Before unity can come, there must be a union. Agreement máa wà láàrin yín pé ṣé a lè bára wa rìn, ṣé a lè jọ máa ní èrò kan náà, ṣé a lè jọ máa ṣe ìṣe kan náà. Àwọn àpẹẹrẹ tó máa jẹyọ lára ènìyàn nìyẹn kó tó di pé ìṣọ̀kan dúró. Hallelujah. Ohun ẹlẹ́kẹ̀ẹ́ta tó fẹ́ gbéyàwó ni wípé unity always supports and help. Ìṣọ̀kan ó máa ń mú ìrànlọ́wọ́ dání, ó dẹ̀ máa ń mú kí ìfọwọ́sowọ́pọ̀ tó dánmọ́rán kó wà. Iṣẹ́ Àpọ́sítélì orí 4 láti verse 32. Ìjọ àwọn tí ó gbàgbọ́ sí wà ní ọ̀kọ̀ọ̀kan. Ẹ gbọ́rọ̀ yìí, Iṣẹ́ Àpọ́sítélì orí 4 yẹn láti verse 32 ní ìjẹ́ ìjọ àwọn tí ó gbàgbọ́ wọ́n wà ní ọ̀kọ̀ọ̀kan àti inú kan. Inú kan. Kò sì sí ẹnìkan tí ó pé òun kan ní. Tó pé òun kan ní ti ara ẹ̀ mọ́. Ní ti ara rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ní gbogbo nǹkan. Ṣọ̀kan. Hallelujah. Ìyẹn ni pé gbogbo wọn pátápátá wọ́n ríra wọn as equal. Ìkan tó pọ̀ ní ṣọ̀kan ni ẹ̀hún. Unity always support and care. Ibi tí ṣọ̀kan bá ti wà, wà ní pé bùkátà táyé ajẹ́ ti kán ìgbé. Ìṣòro ni táyé ajẹ́ ti kán ìgbé. Ibi tí ṣọ̀kan wà ní ẹ̀hún. Iṣẹ́ tí ṣọ̀kan máa ń ṣe nìyẹn. Every unity support and cares. Ìṣọ̀kan máa ń gbọ́ ti ọmọ nìkejì o. Kò jẹ́ pé tẹ̀lé bá ti àti yó, bẹ́ẹ̀ yóò bá yó kò sí nǹkan tó kàn mí. Kò jẹ́ pé tẹ̀lé bá ti rí aṣọ wọ̀, bẹ́ẹ̀ yóò rí aṣọ wọ̀ kò sí nǹkan tó kàn mí. Kò jẹ́ pé tẹ̀lé bá ti rí ahọ́n jẹjẹ, bẹ́ẹ̀ yóò rí kò sí nǹkan tó kàn mí. Ẹlòmíì ó prefer àkọ́mọ tiẹ̀ lọ sí private school. Kọ́mọ láwọn bí kó wà lẹ́kọ́ àrùkò mi sọ. Ó dá kọ́mọ tiẹ̀ máa nù kó máa tẹ̀síwájú kí ọmọ tó dẹ̀ mọ̀ pé yẹ sórí ìrànlọ́wọ́ rẹ̀ kó wà lójú kan bẹ̀. For an instance, nǹkan ló ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa ni. Mo mú owó tẹ́ kí n lò fúnra mi, mo tẹ̀sí ń sanwó sukú ọdún ẹlòmíràn. Ìṣọ̀kan kò sí ìgbọ́n tó lè ṣe. Wọ́n ní gbogbo nǹkan táwọn àwọn ìjọ yẹn ní wọ́n bẹ̀rẹ̀ sí níta ẹ tẹ̀síwájú. Agbára ńlá ni àwọn apọ́sítélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù. Yes. Oore ọ̀fẹ́ púpọ̀ sí wà lórí gbogbo wọn. Nítorí kò sí ẹnìkan nínú wọn tó ṣe aláìní. Kò sí ẹnìkan nínú wọn tó ṣe kí ni o tó ṣe aláìní. That is what unity brings. Nítorí iye àwọn tí ó ní ilẹ̀. Ẹ má lọ ṣe ẹ̀. That is what unity brings. Gbogbo wọn kò sí ẹni tó ṣe aláìní. Ẹnu máa ń lọ láì nínú méjì yìí gbogbo ẹni bí ẹ̀kọ́ bá ti gbogbo kíyèsí. Yóò sì ṣe ó ní ọ̀gá tó lọ́ fẹ́ jẹ́ kó wò ó bẹ̀. Gbogbo yẹn ni pé gbogbo àwọn tó wà nínú ìjọ yẹn àtàwọn tó gbàgbọ́ àtàwọn tó súnmọ́ Jésù àtàwọn tó súnmọ́ àwọn apọ́sítélì wọ́n ní gbogbo ní àkókò yẹn wọ́n lákẹ́rìtì. Yes. Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn apọ́sítélì. Wọ́n fi lélẹ̀ àwọn tó ní ilẹ̀ ẹ padà sẹ́yìn. Nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní. Kò sẹ́nìkan tó nínú wọn tó ṣe aláìní. Nítorí iye àwọn tí ó ní ilẹ̀. Iye àwọn tó ní ilẹ̀. Tàbí ilé tàwọn. Land property. Ilé. Àwọn assets tó lágbára nìyẹn kò ṣe mọ́tò. Nǹkan tó appreciate. Tó ẹgbẹ́ tó bá ti gbòdì ọdún lówó ẹ̀ máa wọ́n sí. Wọ́n lọ gbé ta. Nítorí àwọn tó kù nǹkan tí iṣẹ́ tí ìṣọ̀kan máa ń ṣe nìyẹn. Wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá. Wọ́n mú wá sí ẹsẹ̀ àwọn apọ́sítélì. Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn apọ́sítélì. Wọ́n sì ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. Wọ́n pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí.
That is the work of unity. Unity always supports and cares. Mo gbàdúrà ẹ̀mí ìṣọ̀kan agbọ̀nù ayé wa. Kẹrin tí a fẹ́ wò nínú ìdánilẹ́kọ̀ọ́ unity yìí ni pé the 4 keys to unity. Ó ní àwọn kọ́kọ́rọ́ mẹ́rin tó wà nínú ìṣọ̀kan. Mo fọ́ọ̀mù ẹ̀ as ARK, H-A-R-K, ARK, H-A-R-K. The first letter represents humbleness. Ènìyàn tó bá wà nínú ìṣọ̀kan, tẹ́ bá rí ẹ̀mí ìṣọ̀kan nínú ènìyàn, ẹ rí pé ẹni yẹn á ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Humbleness. Jésù tí ẹ sọ pàtàkì lórí ìrẹ̀lẹ̀ yẹn, ó tẹnumọ́ ìrẹ̀lẹ̀ yẹn, ó ṣe àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ yẹn, kó tó lè rí olórí tí ò bá rẹ̀lẹ̀ sílẹ̀, kò lè ní ìṣọ̀kan pẹ̀lú àwọn ọmọ ìjọ ẹ̀, kò lè ní ìṣọ̀kan pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ìyẹn ni pé tó o bá fẹ́ jẹ́ kí ìṣọ̀kan kó dúró nínú ayé ènìyàn, ẹni ẹ̀ tó bá kọ́ nínú ayé ẹ̀ ni pé a ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ìwé Jòhánù orí 13 láti ẹsẹ̀ 3. Tí Jésù sì ti mọ̀ pé bàbá ti fi ohun gbogbo lóhùn lọ́wọ́, àti pé lọ́dọ̀ Ọlọ́run lòun ni ó ti wá. Yes. Ó sì lọ sọ́dọ̀ Ọlọ́run. Yes. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́. Ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan. Nígbà tí ó sì mú gèlè ó di ara rẹ̀ ní àmùrè. Yes. Lẹ́yìn náà ó bomi sínú àwo kòtò kan. Lẹ́yìn náà ó bomi sínú àwo kòtò kan. Ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn Ó rẹ̀. wá wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Yes. Nígbà náà ni ó dé ọ̀dọ̀ Símónì Pétérù. Ẹ wá lọ sí verse 10 straight away. Jésù wí fún pé. Jésù wí fún pé. Ẹni tí a ti wẹ̀. Ẹni tí a ti wẹ̀. Kò tún fẹ́ ju kí á san ẹsẹ̀ rẹ̀. Ká ṣọ́ ẹsẹ̀ rẹ̀ lọ́mọ́. Ṣùgbọ́n ó mọ̀ níbi gbogbo. Ó mọ̀ níbi gbogbo. Ẹ̀yin sì mọ̀. Yes. Ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Yes. Nítorí ó mọ ẹni tí yóò fi hàn. Nítorí náà ni ó ṣe wípé. Ẹ lọ sí máa sún ẹ̀ kíá. Nítorí náà lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán. Yes. Tí ó sì ti mú agbádá rẹ̀. Yes. Tí ó tún jókòó. Ó jókòó. Ó sì wí fún wọn pé. Ó wá sọ fún ọmọ ẹ̀ pé. Ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín. Ṣé ẹ mọ nǹkan tí mo ń ṣe sí yín sí? Ẹ̀yin pè mí ní olùkọ́ni àti Olúwa. Ẹ pè mí ní olùkọ́ni àti Olúwa. Ẹ̀yin wí rere. Ẹ wí rere. Bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí èmi ti ń ṣe. Bí èmi ti ń ṣe olùkọ́ni Olúwa àti olùkọ́ni yín. Bá ń wẹ ẹsẹ̀ yín. Tó bá ń wẹ ẹsẹ̀ yín. Ó kí ẹ̀yin pẹ̀lú a máa wẹ ẹsẹ̀ yín. Ó ara tọ́ yín. fún ẹ̀yin pẹ̀lú kẹ́ ẹ máa wẹ ẹsẹ̀ ara yín. Hallelujah. Hallelujah. Ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú kẹ́ ẹ máa wẹ ẹsẹ̀ ara yín. It's a symbol of humility. Humbleness. Ọ̀gá mélòó ló lè ṣe bẹ́ẹ̀ lónìí? Èèyàn mélòó ló wà ní ìkòríyá tó lè ṣe bẹ́ẹ̀ lónìí? Ó ti ẹ̀kọ́ mọ̀ ní Celestial Church nígbà mìíràn tó máa lọ pé tó bá bẹ̀rẹ̀ ló dédé wọ́n á ní tòlùsọ́ àgùntàn ní kẹ́ ẹ kọ́kọ́ bú o. And it is wrong. Biblically it is wrong. Wà á kọ́kọ́ bú àwọn àgùntàn. Tó bá ṣẹ́kù ìgbà ní máa mọ̀ pé olùsọ wa tiẹ̀ ní ìrẹ̀lẹ̀. Ṣùgbọ́n olùsọ máa kọ́ ti jẹun ló bá àwọn ọmọdé òwúrọ̀ àlójẹ mọ́ òdẹ̀ sí lọ́dún kan. Jésù fọ ẹsẹ̀ àwọn ọmọ yìí, ó show sign of humility, a sign of humbleness. Ẹgbẹ́ fẹ́ ní ìṣọ̀kan pẹ̀lú ọmọ ẹ̀yìn tàbí àwọn tó ń kójẹ̀, ó gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ó kejì, affectionate. That is the second letter. A, affectionate. This means to show our love and fondness for another person in the way that we behave towards them. Affectionate. O gbọ́dọ̀ máa fi fẹ́ hàn sí ọmọnìkejì, sí ara ẹ, sí aládùúgbò ẹ, sí ọmọ ọ̀jọ́ ẹ. Tó o bá máa fi ìfẹ́ hàn sí nínú ìṣe, kò lè ní ìṣọ̀kan pẹ̀lú ẹ. Ìṣọ̀kan yẹn ò lè sí. Tí Ananiya, the book of Acts chapter 5, mi ò rí ìṣọ̀kan bẹ́ẹ̀ yìí láyé mi. Ọ̀nà tó kàn gbà ṣe lọ́nà òdì ló dùn mí. Ìṣọ̀kan jẹ́ kọ́wọ́ pé Ananiya àti Safira ìfẹ́ tó gbóná tó jinlẹ̀ wà láàrin wọn débi pé ọkọ ẹ sọ fún mi pé nǹkan báyìí ni kò ṣe. Tá a bá ti débẹ̀, à á sọ pé báyìí lórí.
ẹsẹ̀ àkọ́kọ́ act 5 láti verse 1. ṣùgbọ́n ọkùnrin kan tí a ń pè ní Ananiya pẹ̀lú Sáfírà aya rẹ̀ àti Sáfírà aya rẹ̀ ilẹ̀ ìní kan wọ́n ta ilẹ̀ nìkan ẹ̀wá gbọ́ ó sì ya apá kan pamọ́ nínú owó náà. yes. aya rẹ̀ sì bá a mọ̀ pọ̀ ó sì mú apá kan rẹ̀ wá. ẹgbọ́ aya rẹ̀ bá a mọ̀ pọ̀ ní mọ́mọ́lẹ́kọ̀ọ́ mọ̀ nìyẹn aya rẹ̀ bá a mọ̀ pọ̀ torí pé Ananiya máa ń fìfẹ́ hàn sí Sáfírà dáadáa ìfẹ́ tó fi hàn sí pé kò kí fún kó pamọ́ fún òun ló ti jẹ́ kí ọ̀rọ̀ wọn jẹ́ ẹyọ kan ó kọ́ tó bàbí lẹ́nu ni pé Ananiya kú wọ́n gbòkú ẹ̀ jáde Sáfírà dé wọ́n dẹ̀ ń sọ fún wípé òkú ọkọ ẹ̀ náà gbé jáde yẹn o sọ fún wa pé bẹ́ẹ̀ lẹ́ta ilẹ̀ yẹn kò dẹ̀ yọ̀rọ̀ rẹ̀ padà kò yọ̀rọ̀ rẹ̀ padà ẹ wo verse 5. nígbà tí Ananiya sì gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí yes. ó ṣubú lulẹ̀ ó kú ó sì kú yes. ọ̀rọ̀ láti bá gbogbo àwọn tó ń bọ̀ verse 6. àwọn ọ̀dọ́mọkùnrin sì dìde wọ́n dì í wọ́n sì gbé jáde wọ́n sì sí ó sì tó bí ìwọ̀n wákàtí mẹ́ta. after 3 hours. aya rẹ̀ láì mọ ohun tí ó ṣe ó padà wọlé yes. pé tó ṣe dá lóhùn pé yes. wí fún mi wí fún wa iye báyìí ni ẹ̀yin ta ilẹ̀ náà. ṣọ́ọ̀ṣọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó sì wí pé lóòótọ́ iye bẹ́ẹ̀ ni. kò yóò padà. That is what affectionate nǹkan tó máa ń kọ́ sínú ìṣọ̀kan nìyẹn tí ìfẹ́ bá ti fi ìfẹ́ hàn sí ọmọ ní kejì ó máa dúró tiẹ̀ ìfẹ́ ìṣọ̀kan lè tó lè dúró. The third letter before you go to that thing how to show affection to others how to show affection to others 1.1 give people your full attention. Give people your full attention. Number 2, anticipate their needs. Jẹ́ kí ohun tó wọ́n ṣe aláìní yẹn kó jẹ́ ohun tó dùn ọ́ lọ́kàn. Gíní ẹ̀sẹ̀ máa ń kọ́mọ̀, Ọlọ́run aṣẹ́gbára dọ̀tún, Ọlọ́run aṣẹ́gbára dọ̀tún. Ènìyàn gbé ìṣòro wá bá ọ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Dáàdì mi ò jẹun lálẹ́ sùn. Ó wá ní wọlé jẹ́ kí n gbàdúrà fún ẹ. Ṣé wọlé yẹn ló máa yó? Instead ẹ kó wọlé kó wá ráìsì bó jẹ́ kóńgò kan tàbí ẹ̀wà ìdíkà kankan kó wọ́n fún kó lọ jẹ nílé ẹ̀ àtọ́mú ẹ̀ wá ní wọlé kọ́lọ́dún kó súre fún ẹ kó rí àmúgbà kó rí ìrànlọ́wọ́ ṣé ìyẹn ló fẹ́ ju ẹni yẹn ní àkókò yìí kò sóhun tó lè sọ tó lè wo etí ẹ̀. Show anticipation to their needs ọ̀nà tó lè gbà láti máa fi ìfẹ́ hàn sí ènìyàn yẹn. Ìkẹta know their love language. Mọ èdè wọn mo ṣe bàbá yìí sí tí n bá ń bá ẹ̀yìn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ gbogbo tí mo ní ọ̀rẹ́ tí bá ń bá wọn sọ̀rọ̀ tọ́lọ̀ mi ẹ bá ti ń bí wọn nínú mo máa ń mọ̀ nínú reaction wọn ẹlòmí ò fẹ́ mo máa fọ̀rọ̀ òdìbò òun ṣeré fún àpẹẹrẹ sórí òpè ni eré là ń ṣe o wọ́n rà sórí òpè ni ẹlòmí ò lẹ́kẹ̀ ṣùgbọ́n tó o bá tètè mọ́ fún ìṣọ̀kan yìí máa break o gbọ́dọ̀ máa mọ èdè lágbájá ìṣe lágbájá ìwà lágbájá. Ìkarùn touch them both physical and spiritual. tó bẹ́ẹ̀ fi fẹ́ hàn síyàn nípa tí ara gbọ́dọ̀ máa touch wọn in the sense that give them help. ẹ tó nílò omi tí wọ́n dẹ̀ lómi lọ́wọ́ wà tún fẹ́ tà á fún. Spiritually olóyè tó ń gbàdúrà fún wọn nìkejì tí ò tiẹ̀ síbẹ̀. You must touch their life spiritually. Ó láti gbàdúrà fún wọn. Ó gbọ́dọ̀ dá fún lágbájá, gbọ́dọ̀ fún dáadáa fún dàbẹ̀lẹ̀. Ó ní láti gbàdúrà fún ọ̀nà tẹ́yà tó lè gbà láti fìfẹ́ wọn nìyẹn. Ìkẹfà, always make yourself available for them. Ẹni tó fẹ́lẹ́ kọ́ ní ìṣọ̀kan pẹ̀lú ẹ̀ ó gbọ́dọ̀ máa make ara available pẹ̀lú fún wọn. Tó kọ̀ pé ẹ ló dádì, mo fẹ́ rí ní sà, mi ò sí ilé, mo jáde. Ó tún pé ẹgbà kejì ní òsì ilé mo jáde tó o bá ti make ara available unity yẹn lè dúró. Ó sọ wípé ò nífẹ̀ẹ́ yẹn you cannot show affection true tó bá neglect ènìyàn. You must make yourself available for people. Ìgbẹ́ni wọn pé o nífẹ̀ẹ́ o kíjọ béèrè ni àníjọ yẹn nífẹ̀ẹ́ o tẹ́ ẹ̀ bá ti béèrè ẹ̀ kẹ́ ẹ wá á mọ̀ pé lágbájá yóò nífẹ̀ẹ́ o. Always make yourself available. I've talked about that. 7, eye contact. Ilé Yorùbá wọn lójú làwò tí bá pààyàn sọ̀rọ̀
tí ìgbà tí ìgbà jọ ń dúró sọ̀rọ̀ màá máa rí ìdìgbọ́ tó wà lára ẹ̀ láti inú ojú ẹ̀ bóyá nǹkan tí mo ń bá aṣọ ó tẹ́ lọ́rùn àbí kò tẹ́ lọ́rùn bóyá nǹkan tí mo ń ṣe pẹ̀lú ẹ̀ bóyá ó tẹ́ lọ́rùn àbí kò tẹ́ lọ́rùn nínú ojú ẹ̀ ni máa ti mọ̀ tí bá lẹ́yìn tó wà ní ìṣòro àkókò àbí ọrọ̀ àbí ìgbádùn kan nínú ojú ẹ̀ ló bá lọ pé ẹni yìí ọkọ̀ ẹ̀ balẹ̀ kò ní ìṣòro kan lọ́wọ́ eléyìí wọ́n wọ́n pé yẹ̀sì eléyìí ní áàpù ẹ̀. How to show affection to others? Give them a hug. Kò ń ṣe ọ́ọ̀gì ti ara ni mo tún sọ pa yìí o ẹlẹ́wẹ̀ẹ́ ti sì bí opportunity wọ́n láwọn ṣọ́ọ̀bù tọ̀sán pé wọ́n fẹ́ di ọmọ ọjọ́ a tún lọ mọ́ra awọ mọ́ra rọ mọ́ra afọyàmùyà pẹ̀lú ẹ̀ ọgbọ́n àti tú ẹran dé ìsàlẹ̀ kòkò ló dẹ̀ wá just pat them kò kọ̀ fọwọ́ ìjìká kò kọ̀ ìjìká kò pàtì ẹ̀ kò kọ̀ pàtì ẹ̀ I know ẹni feel concern fún o ṣùgbọ́n tí mi use so many things hallelujah the second the third letter is respectful that is letter R. Respectful. Ìtẹríba ìjọ mímọ́, ìtẹríba ìjọ mímọ́, ẹ̀ṣẹ̀ òdodo ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò wáyé lókè ọ̀run. Ìwà yín ló wò. Ìtẹríba, Jésù tẹríba dójú ikú. Kí ìṣọ̀kan tó lè dúró, o gbọ́dọ̀ ṣe kí ni o? Ẹ̀mí ìtẹríba gbọ́dọ̀ wò. Showing regards to someone. There are some traits tó wà tán láti ní fẹ́jẹ́ ká gbéyàwó fún èèyàn tó bá ní ìtẹríba tó bá ti rẹ́ ẹni tó bá ti ní traits lára wá pé ẹni ní ìtẹríba. Ohun àkọ́kọ́ ni pé they are honest. Any people tó bá yí tó wà respectful they are honest. Torí pé wọn ò ní fẹ́ jẹ́ kí kẹrí òun fín tàbí kó òun sọ̀rọ̀ kẹ bá bà bẹ́ẹ̀. He or she must be honest. She will be honest. Ajé olóòótọ́ ènìyàn torí pé alákọ̀ọ́lé èèyàn ni táwọn pé tó bá lọ sọ̀rọ̀ tó ẹ̀bá lọ bá bẹ́ẹ̀ ó jẹ́ ní àbùkù nìyẹn ó máa fi hàn nínú ara ẹ̀ pé olóòótọ́ ni. Number 2, they are tenacious, not giving up easily. Irú àwọn ẹ̀bẹ̀ tó bá lẹ́bi ìtẹríba wọn kì í kú bọ̀rọ̀ wọn dẹ̀ kí n bí pé nǹkan yìí kò ṣeé ṣe wọn kì í bọ̀ pé kí ni ìyá sọ́dẹ̀dẹ̀ lè ṣe é ṣe báyìí. No, their own belief ni pé gbogbo nǹkan tó wọ́n ń ṣe yẹn ó ṣe é ṣe gbogbo nǹkan tó wọ́n ń ṣe yẹn ó ṣe é ṣe ní nǹkan tó máa ń lò nìyẹn. Ẹlẹ́kẹta, they admit when they are wrong. Ara àwọn traits tẹ̀ máa ń lára àwọn tó ní ìtẹríba nìyẹn. Tí wọ́n bá ti tó bá déyìn tó ní ìtẹríba ni anytime wọ́n bá ṣe àṣìṣe wọ́n máa ń gbà pé yẹ̀sẹ̀ wọ́n ṣe àṣìṣe kò ní wá excuse rárá. Ẹ̀tọ́ bá dẹ̀bi tẹ̀ríba kò ní wá excuse no matter what wọ́n ṣe tó kó lè jẹ́ I'm sorry in the next thing I'm very sorry in the next thing kò ní máa wá excuse bẹ́ẹ̀ ọ̀nà tí mo gbé lórí ṣe báyìí ọ̀nà tí mo gbà ṣe no kò ní wá excuse rárá. Another one is that they admit they aren't lazy they strive wọn kì í ya ọ̀lẹ. Ẹ̀tọ́ bá ní ìtẹríba kì í ya ọ̀lẹ ó máa ń sa ipá ó máa ń sa ipá ó máa ń sa ipá ní gbogbo ìgbà a máa du ipá òdìdí àkọlẹ́ pé kí ni ó ti rẹ̀ mí ní ò lè ṣe mọ́ èyí mú àwọn tí ń ṣe lára tààrọ̀. No, they continue to strive. Oníbọ̀lù àpọ́sù ní mo ti ń tiraka mo ń lépa tí mo kọ́wọ́ mi ò tí ì ti adé ògbó ìṣùgbọ́n kọ́wọ́ mi kó lè tẹ́ mo sì ń lépa mo ń strive hard. Wọ́n ní pé they have their priorities straight. Wọ́n máa ń set go wọn straight ni. Àwọn tó bá dé kí wọ́n lẹ́mí ìtẹríba yẹn wọ́n máa ń set go wọn straight go wọn yẹn lọ́dọ̀ máa ń ṣiṣẹ́ tó wọn ní yà sọ́tún tàbí yà sósì gẹ́gẹ́ bí ìwé ọlọ́run tó ẹjẹ́ ìdàbá ń kà fáwọn ni yóò yìí ṣe bí wọ́n bá farabalẹ̀ gbé ohun olúwa ọlọ́run ìgbà tó bá parí ẹ̀ ìwọ kò gbọ́dọ̀ yà sí ọ̀tún tàbí yà sí òsì láti tọ́lọ́ mi lẹ́yìn tàbí láti sìn wọ́n. Àwọn tó bá ní ẹ̀mí ìtẹríba yẹn bó ṣe they just go straight ìkún wọn tí wọ́n lépa yẹn máa ń bójú tó. Hallelujah. And the last one there is they are loyal, always loyal. Ibi tí èèyàn tó bá lẹ́bi ṣọ̀kan tó bá ní bẹ́ẹ̀ ni lẹ́bi ṣọ̀kan tó dẹ̀ ní ìtẹríba yẹn á lóyà sí ẹni tó jẹ́ ẹni kejì ẹ̀ kò ní jẹ́ ẹlẹ́tọ̀
ṣẹlẹ̀ ní ìwọ ajẹ́lẹ́kẹ̀ tàbẹ̀lẹ̀tọ̀ ló dájú ìjọ mímọ́. He has reason tó fi béèrè lọ́wọ́ ẹ pé ṣé òun ṣe kó nǹkan Jésù ó lè tán ààrẹ ló máa tọ̀ torí adínúlóde olùmọ̀ràn kan ní ó ní ìwọ ajẹ́lẹ́kẹ̀ tàbẹ̀lẹ̀tọ̀ ló dáadáa ló dẹ́gbà ìgbé ló dájú ìjọ mímọ́. Báwo ló ti wádìí ọkàn rẹ̀ sí jọ̀wọ́ ló dájú ìjọ mímọ́. Ṣòro dáadáa mo gbàdúrà fún wa ẹ̀mí ìkẹrìbá àwọn ayé wa. The last letter is kindness, letter K. Kindness. It is simple, the state of being kind, treating and friendly, generous and considerate. Àwọn tó bá ní ẹ̀mí yẹn á jẹ̀bi tó ní ẹ̀mí ìfẹ́ràn. Wọ́n lè máa ń gba ẹjọ́ èèyàn rò tó bá wà tẹ́lẹ̀ kan wà ní ìṣòro kan. Àwọn náà fi àwọn sínú ipò yẹn pé táwọn náà bá wà nínú ipò yẹn báwọn náà ṣe máa fíìl. Òun náà ṣe sọ nínú ìwé Second Peter yìí wípé mo gbé ọdún láti ní orí àkìtàn wá láti gbé ẹjọ́ kò pẹ̀lú àwọn ọmọ aládé ènìyàn rẹ̀ kò sẹ́ni tọ́lọ́ ló pè ní tòótọ́ ó máa kọ́kọ́ rẹ̀ ńlẹ̀ ni. No matter what bó ṣe kó jẹ́ bílíọ̀nù àtó bó ṣe kó lówó tó akọ́ rẹ̀ ńlẹ̀ kò ní jẹ́ kó ní ìkankan mọ́ àwọn ìṣẹ̀bá bíríkì padà kí ni ìdí ní pé kò ní máa rí rẹ̀ bí ẹni tó ní agbára tàbí ẹni tó lọ́ládì tó pé tó bá rí ọmọ ọ̀jú ẹ̀ kan tó wà nínú kò yẹ máa ní ó lè ṣiṣẹ́ ni ọ̀lẹ ló dà ọ́ láàmú. Mo ti rẹ̀ wọ̀nyí lẹ́ẹ̀kan máa dúdú àgbà wá sùn mo ti ṣẹ́gun mo ń ṣe lẹ́yìn mo ń bọ́ sọ̀rọ̀ kò lọ́gbọ́dọ̀ ló gbà fún òun o. Àwọn tó ti tẹ́ ìdúró wà tí wọn tọ́lọ̀ gbà fún rárá. Ọlẹ́ni is a lazy man kó bá bàbá sọ pé is a lazy man ó ṣẹ́tó lọ́lọ́ ṣe máa kọ́ rẹ̀ ńlẹ̀ wọ́n gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí wòlíì tàbí ajíhìnrere tàbí olùkọ́ni àbí àpọ́sẹ̀lì tó fẹ́ pèsè iṣẹ́ akọ́ rẹ̀ ńlẹ̀ aṣọ ẹ̀jẹ̀ ènìyàn lásán. I have one example tí mo fúnra mi kà fúnra mi. Bàbá Adébóyè himself general overseer of Redeem. Bàbá ní ọjọ́ tí Ọlọ́run máa pe àwọn a senior lecturer in university kò dẹ̀ sí at that time a senior lecturer ó tẹ̀ wọ́ọ̀tì jù kò gbọ́ wọ́n bá 200,000 lóṣù. Ọlúwa gbogbo kan máa tọ́ fún ọ níbi pé wọ́n ń jáde ní òjò wọn ò rówó ra umbrella 300 naira long umbrella that time 150 200 long umbrella bàbá ò rówó ra umbrella. Only but today I can give out a millions of umbrellas to people. Ọlọ́run kọ̀ rẹ̀ lẹ̀ kó tó wá padà gbé gánú. That is you, it is a sign of kindness. O gbọ́dọ̀ máa fi ẹ sí ipò pé ẹni yìí kí ló dé tí ò jẹun kí ló dé tí ò rí tí ò lówó kí ló dé tó wà nínú ìṣòro báyìí wọ́n kọ́ wò pé gbẹ́gbẹ́ náà mo wà nínú ipò yẹn nǹkan tó máa jẹ́ kó mọ̀ pé lóòótọ́ nǹkan tẹ́lẹ̀ yẹn ṣe ó ṣe dáadáa nìyẹn. Hallelujah. The fifth one ó ní pé the purpose of unity. The purpose of unity. 1. Unity gives power. 2. Unity gives strength. 3. Unity gives courage. Ó mẹ́ta ìlú ìṣọ̀kan máa ń ṣe. Iṣẹ́ àpọ́sítélì oríkejì ẹsẹ̀ 43 kí ló sọ? Ẹ̀rù sì bà gbogbo ọkàn. Ẹ̀rù bà gbogbo ọkàn. Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì púpọ̀ ni a ti ọwọ́ àwọn àpọ́sítélì ṣe. Yes, verse 44. Gbogbo àwọn tí ó sì gbàgbọ́ wà ní ibì kan. Wọ́n wà ní ibì kan. Wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Wọ́n ní ohun gbogbo ṣọ̀kan. Wọ́n sì ń ta ohun ìní àti ẹrù wọn. Wọ́n sì ń pín wọn fún olúkúlùkù. Hallelujah. Ẹ lọ sí Acts chapter 4:2 láti verse 5. Ó sì ṣe ní ijọ́ kejì. Yes. Àwọn olórí àlùfáà wọn àti àwọn alàgbà àti àwọn akọ̀wé níjọ ní Jerusalem àti àna olórí àlùfáà àti Káífà àti Jòhánù àti Alexanderu àti iye àwọn tí ń ṣe ìbátan olórí àlùfáà. Verse 7. Nígbà tí wọ́n sì mú wọn dúró ní àárín wọ́n béèrè pé agbára tàbí orúkọ wo ni ẹ̀yin fi ń ṣe yìí. Agbára tàbí orúkọ wo ni ẹ̀yin fi ń ṣiṣẹ́ yìí. Nígbà náà ni Pétérù kún fún ẹ̀mí mímọ́. Iṣẹ́ dé o, ó kún fún ẹ̀mí mímọ́. Ó sì wí fún wọn pé ẹ̀yin olórí àwọn ènìyàn àti ẹ̀yin àgbààgbà bí a bá ṣe pé à ń wádìí wa lónìí ní ti iṣẹ́ rere tí a ṣe láàrin. Hallelujah. Ìṣọ̀kan máa ń fún ẹ̀ ní ìgboyà. Abáwọ̀ sọ ní ìwé Acts chapter 1 pé ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀yin máa bà lé yín. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe bà lé Pétérù, ó ní agbára àti sọ̀rọ̀.
ó ní okun láti bá wọn rojọ́ pé Jésù yìí tẹ́ bá wọ ẹ̀kọ́ yẹn bí tẹ́ka ẹ lọ kàdé ìsàlẹ̀ àti oríkẹrin yẹn ẹ lọ kàdé ìsàlẹ̀ ó ṣàlàyé Jésù tẹ́ kọ̀ sílẹ̀ tẹ́ kọ̀ mọ́gí tẹ́ fìyà jẹ ọwọ́ ẹ̀ nípasẹ̀ rẹ̀ láti iṣẹ́ ìyá ń tà ṣe. They have courage. Unity gives courage. Tí wọ́n bá wà ní ìṣọ̀kan ní ìgbà àkọ́kọ́ tí wọ́n wà ní yàrá òkè ẹ̀mí mọ́ ò ní bà ní wọn. Tí unity bá dẹ̀ gbé ẹ̀mí mímọ́ wá ẹ̀yin máa mú agbára dání dẹ̀ fún ọ ní ìgboyà. Ìyẹn ni pé a nílò ẹ̀mí mímọ́ Ọlọ́run. Tí a bá dẹ̀ fẹ́ retí ẹ̀mí mímọ́ Ọlọ́run a nílò ìṣọ̀kan wa. Tí a bá dẹ̀ fẹ́ rí ẹ̀mí mímọ́ Ọlọ́run gbà ohun tá a kọ́kọ́ nílò ní ìṣọ̀kan. Ìṣọ̀kan wa pẹ̀lú Ọlọ́run kò ṣe pẹ̀lú ènìyàn. Ọkàn wa gbọ́dọ̀ connect pẹ̀lú Ọlọ́run. Tí ọkàn wa bá ti connect pẹ̀lú Ọlọ́run kò sí bá ti fẹ́ ṣe ẹ̀mí mímọ́ máa sọ̀kalẹ̀. Tọ́bádẹ̀ tí ẹ̀mí mímọ́ gbà á ní agbára, á ní okun, á dẹ̀ ní courage, ìgboyà láti sọ̀rọ̀ Ọlọ́run, láti ṣiṣẹ́ Ọlọ́run, láti ṣe ìfẹ́ rẹ̀. Mo gbàdúrà agbára ẹ̀mí Ọlọ́run á wọnú ayé wa. Ẹ bá mi wo verse 29 and 30 act for tẹ́ka ẹ̀. Jẹ́ nísinsìnyí. Ǹjẹ́ nísinsìnyí. Olúwa kíyèsí ìkìlọ̀ wọn. Kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ̀rọ̀ rẹ. Ẹ bá bọ́ kó kíyèsí ọ̀rọ̀ láti jẹ́kẹ́lẹ̀ máa fi ìgboyà sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ jáde. Bí o kò sì fi nínú ọwọ́ rẹ ṣe dídára. Nínú ọwọ́ rẹ ṣe dára verse 31. Nígbà tí wọ́n gbàdúrà tán. Yes. Ibi tí wọ́n péjọ pọ̀ sí. Mì tìtì. Ó mì tìtì. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Hallelujah. Kí ló mú tó fi mú tìtì? Kí ló jẹ́ kẹ́mi náà sọ̀kalẹ̀ ni pé wọ́n wà nínú ìṣọ̀kan. Àbáwọ̀ tí a ṣe máa ń sọ nínú àṣemọ́tò ni pé one fold one shepherd. One fold one shepherd. Kí ló lè fà ni pé kí ìmọ̀ òun àtọ́lọ́run kó lè jẹ́ ẹyọ kan. Bí wọ́n ṣe pọ̀ tó nínú yàrá òkè yẹn ìmọ̀ wọn ṣe ẹyọ kan. Ìṣọ̀kan kò ń ṣe ohun tó ń ṣe kéré. Ìdí pàtàkì lábàlá fún wa nínú ìṣọ̀kan nìyẹn ká lè bá di alágbára, ká lè bá ní okun, ká lè ní ìgboyà. Mo gbàdúrà àwọn mẹ́ta wọ̀nyí Ọlọ́run á jọ̀ọ́dá rẹ̀ fún wa. Èrè tó wà ní benefit of unity, it increases and multiplies. It increases and multiplies. Èrè tó wà bẹ́ẹ̀ ni ọ nígbà tí wọ́n wà nínú yàrá òkè nínú ìṣọ̀kan yẹn. Ìwé Iṣẹ́ Àpọ́sítélì orí kejì verse 37. Àpọ́sítélì orí kejì verse 37. Nígbà tí wọ́n sì gbọ́. Nígbà tí wọ́n gbọ́. Ọkàn wọn gbọgbẹ́. Ọkàn wọn gbọgbẹ́. Wọ́n sọ fún Pétérù àti àwọn apọ́sítélì yòókù pé. Yes. Ará, kí ni kí àwa kí ó ṣe? Yes. Pétérù sì fún wọn pé. Ẹ ronú pìwàdà. Ẹ ronú pìwàdà. Àwọn tí ń ṣe olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi. Yes. Fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yín. Ẹ̀yin ó sì gba ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí fún yín ní ìlérí náà. Yes. Àti fún àwọn ọmọ yín. Àti fún gbogbo àwọn tí ó jìnnà réré. Àti gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè. Yes. Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi ń jẹ́rìí tí ó sì fi ń gbà wọ́n níyànjú wípé ẹ gba ara yín là lọ́wọ́ ìran àrékérekè yìí. Yes. Nítorí náà àwọn tó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀. Yes. Baptisi wọn. Àwọn tí wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ tí Pétérù sọ wọ́n baptisi wọn. Ẹ tẹ̀síwájú. Ní ọjọ́ náà. Ní ọjọ́ náà. A sì ka ìwọ̀n ẹgbẹ̀ẹ́dógún ọkàn kún wọn. 120. Àwọn ọmọ yìí pọ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Kí ló jẹ́ kí wọ́n pọ̀ sí ìṣọ̀kan? Tí ìjọba fẹ́ dàgbà, tí ìjọba fẹ́ gòkè, tí gbogbo bá wà nínú inú kan ọkọ̀ kan, ìjọ yẹn ò lè pẹ́ kú. Fún àpẹẹrẹ, olùṣọ́kè ó máa léèyàn tó máa mọ̀. Èmi bí ẹnìkan máa léèyàn kan tí máa mọ̀. Irú àwọn bàbá báyìí bá ṣẹlẹ̀ á léèyàn kan tó máa mọ̀. Gbogbo àwọn tó bá ń lọ́pẹ́ á léèyàn tó máa mọ̀. Tí ìmọ̀wọ́ bá jẹ́ ẹyọ kan, gbogbo èèyàn tá àmọ́ ẹtí ìmọ̀ bá mìíràn márùn wá, eléyìí mìíràn márùn wá, ẹ̀mìíràn márùn wá, gbẹ̀mìíràn ṣọ́ọ̀ṣì máa fi kún. Ṣùgbọ́n tí ìmọ̀wọ́ bá ti jẹ́ ẹyọ kan, ìjọ ò lè dàgbà kíákíá. Ìṣọ̀kan oníṣẹ́ tó ń ṣe ó ní agbára. Tí ìṣọ̀kan bá dẹ̀ wà, èrè tó wà mẹ́rin pé ó tètè máa ń mú kan dàgbà sókè. It increases something and multiply it. Méjìlá pẹ̀lú àwọn ìtàn ní 72 122 wọlé tó jọ ìwọ̀n. Kò sí nǹkan tó tí ò kí ní èrè tiẹ̀. Ìṣọ̀kan èrè rẹ̀ ní pé a sọ ọ́ di púpọ̀. Jésù á wà pẹ̀lú wa. Ìkéje tó wà bẹ́ẹ̀ ni pé view of Christ or unity. Mo fẹ́ jẹ́ ká wo ìrí kí ni Jésù ń wò nípa ẹ̀, kí ni Jésù ń sọ nípa ìṣọ̀kan.
ìwé Jòhánù orí 17 20-23 John 17. Kì í ṣe kìkì àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún. Kì í ṣe kíkọ́ àwọn wọ̀nyí ni mò ń gbàdúrà fún. Ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. Yes. Kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan. Ẹ bá kọ́tọ̀ pé kí gbogbo wọn kó lè jẹ́ ọ̀kan. Jésù kọ́ ọ̀tẹ̀ ni wọ́n mọ̀ pé ìṣọ̀kan it is very very paramount. Àwọn tí mo ti gbàdúrà fún, àwọn tí ọmọ yìí náà máa tún kéde ọ̀rọ̀ mi fún tó máa gbàgbọ́, wọ́n ní mo tuntun gbàdúrà dẹ̀ fún ọkọ̀ tó lè ṣe kiri o, kó lè wà ní ìṣọ̀kan torí pé Jésù mọ̀ pàtàkì ìṣọ̀kan. Gẹ́gẹ́ bí ìwọ. Gẹ́gẹ́ bí ìwọ. Bàbá ti Jésù bá dé ó bá lọ́rùn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ìwọ bàbá. Ti jẹ́ nínú mi. Tó ti jẹ́ ẹyọkan nínú mi. Àti èmi nínú rẹ. Àti èmi Jésù nínú rẹ. Kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú rẹ. Kí àwọn pẹ̀lú kó lè jẹ́ ọ̀kan. Kí ayé kó lè gbàgbọ́ pé ìwọ ni o rán mi. Hallelujah. Yẹn ní káyé kó lè gbàgbọ́ pé ìrẹ ló rán wa níṣẹ́. Ayé kò fẹ́ ìwòsàn ti Jésù. Ayé kò fẹ́ ìgbàlà ti Jésù. Fògo rẹ̀ fi hàn ayé Olúwa. Káyé lè mọ̀ wípé ìrẹ ló rán wa níṣẹ́. Ìṣọ̀kan ohun tó máa ń bí nìyẹn. Tó bá ti wà ní ìṣọ̀kan, Jésù tẹnu mọ́ dáadáa. Ìṣọ̀kan it is very very paramount. Unity it is very very paramount. Ṣùgbọ́n kí n tó máa lọ bí fẹ́ jẹ́ kó di ọkàn mú pé the stability of unity comes from the spirit of equality and oneness. Kí ìṣọ̀kan kó lè dúró pẹ́ títí, nǹkan tó nílò mọ́ ni pé ká wà nínú ẹ̀mí kan, ká dẹ̀ ra pé a ò júra wa lọ. Èmi lówó ju ẹ lọ, èmi lọ́lá ju ẹ lọ, tá a bá ti dán wò ó bẹ̀. Tèmi mi ni chairman, mẹ́mbà lásán ni wọ́n, tó o bá ti wò ó bẹ̀, kò sí bá a ṣe fẹ́ ṣe, kò lè sí ìṣọ̀kan, kò lè sí ìgbéga. Kí ìṣọ̀kan kó lè bá a dúró pẹ́ títí, gbogbo gbọ́dọ̀ ríra wa bákan náà. Àjọrí bákan náà ni, o ò ní ní pé mo lówó jù lọ, o ò ní máa dẹ́gbẹ́ gbogbo ní ipò gíga jù lọ, o ò ní ní pé bóyá o ní ọlá jù lọ, ẹ gbọ́dọ̀ máa wọ́n ẹgbẹ́ ẹgbẹ́ wà bákan náà ni, ẹ̀rọ lọ́bọ̀lọ̀ wà nínú ẹ̀mí kan náà. Nǹkan tó jẹ́ kẹ́wọn ọmọ yìí, àwọn àpọ́sẹ̀lì yìí rí ìṣọ̀kan gbà ní ẹ̀tọ́ fi rí ẹ̀mí wọn gbà. Wọ́n ní gbogbo nǹkan tí wọ́n ní, wọ́n tà, wọ́n ní gbogbo sí ọ̀kan. Mo tún ní sọ̀rọ̀ lọ́rẹ̀ ní ẹ. Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sólì. 34 Act 4:34. Nítorí kò sí ẹnìkan nínú wọn. Ẹ bá bọ́ kò sí ẹnìkan nínú wọn. Tó ṣe aláìní. Iye ẹ̀wọ̀n tí ó ní ilé. Ẹ bá bọ́ iye ẹ̀wọ̀n tó ní ilé tó ní ilẹ̀. Táwọn. Wọ́n sì mú owó ọ̀hún tí wọ́n tà wá. Yes. Wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́sólì. Wọ́n fi lélẹ̀ sí àwọn àpọ́sólì 35. Wọ́n sì pè fún olúkúlùkù. Wọ́n wá pín fún olúkúlùkù bẹ́ẹ̀ bó ṣe ṣe aláìní sí. Hallelujah. Wọ́n wá ń lọ nìyẹn. Mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé tí ìṣọ̀kan bá máa dúró pé ní tí má rí rẹ̀ ju pé ó dáa ju ẹnìkan lọ, má rò pé bóyá olólá jù lọ, jẹ́ kí ẹ̀mí kó jẹ́ ẹyọ kan. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó di ọ̀rẹ́ lè mú mo ṣe ń sọ̀kalẹ̀ lọ yìí pé if you want to go fast, go alone. Tó fẹ́ yára lọ síbì kan, mo fẹ́ kí lè tètè bẹ̀, wà á dárìn ní o ò ní mú anybody dání. Ṣùgbọ́n if you want to go far, not fast again. If you want to go far, you must go together. Torí pé tó bá ti rẹ̀ ìwọ, ẹlòmíì á tún pick iṣẹ́ yẹn. Tó bá ti rẹ̀ ìwọ, ẹlòmíì á tún pick iṣẹ́ yẹn. Tí Jésù wọ́n pé òun ìrere yìí, tó ẹgbẹ́ kò kó àwọn ọmọ ẹ̀yìn jọ sí ọ̀dọ̀, kó pe àwọn 12. Gbà mí gbọ́, bó ṣe kú báyìí, ìyẹn náà máa kú ni. Síbẹ̀, àwọn ọmọ yìí náà tún yan àwọn àpọ́sítélì fúnra wọn, kì í ṣe ìyẹn kó lè máa jẹ́ kí ni o, kó lè máa tẹ̀síwájú sí. Ọmọ tó ń tún ọ̀rọ̀ mi sọ fún ẹ nísìnyí pé if you want to go fast, go alone. Ìyẹn ni pé o máa kánjú wáyé, wà á dẹ̀ kánjú padà. Tó bá wá ní ìyẹn kan tó gbé kalẹ̀, irú City of Light Ministry International tẹ̀yìn máa gba ọwọ́ àwọn ènìyàn kan gbé kalẹ̀ ní ìlọ́pọ̀wọ́ mi nìkan kí ìyẹlẹ kó lè bá tẹ̀síwájú. Òun mo ṣe bring others in sínú ẹ̀ torí anything can happen to me at any time. Tó wá ṣẹlẹ̀ àwọn tí a jọ bẹ̀rẹ̀ ìyẹlẹ yìí wọ́n lè tẹ̀síwájú nínú iṣẹ́ yẹn lè kú. Ìdí pàtàkì yẹn ọ̀fẹ́dẹ́kì ìyẹlẹ kó lọ pẹ́ títí. If you want to go far beyond nǹkan tí wọ́n gbọ́ expect, you must go together.
mo gbàdúrà fún wa ẹ̀mí ìṣọ̀kan á wọnú ayé wa ẹ̀mí tó lè jẹ́ ká rí ìṣọ̀kan yẹn gbà tó ń ṣe ẹ̀mí mímọ́ tó lè ràn wá lọ́wọ́ láti wà ní ìṣọ̀kan lórúkọ Jésù á máa bá wa gbé ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lélẹ̀ yìí lọ́jọ́ òní lọ́sẹ̀ yìí bó ṣú oṣù yìí nínú ọdún yìí ní orúkọ Jésù ayọ̀ Ọlọ́run á kún ayé ẹ mo gbàdúrà ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa bá ọ gbé Jésù Olúwa wa shalom.